Ẹ̀ngbà tí alàgbògúndàrẹ tí wọ́n ń gbáradì, wọ́n máa ń pe kíní kan ní hacker. Bẹ́ẹ̀ bá wà lórí WhatsApp group, ọ̀sán á dẹ̀ dòru mọ́ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ bá wà nínú WhatsApp group, ọ̀sán á dẹ̀ dòru. Ẹnìkan kàn dé, á lóun hacker. Bó bá dẹ̀ ti dé, á dẹ̀ mú admin, á yọ sọnù, á dẹ̀ mú gbogbo àtókù, á sọ wá sókùnkùn alẹ́. Ṣé àwọn hacker yìí náà, ṣé àwọn hacker yìí náà, ṣé àwọn tí wọ́n tó ń ṣe nítorí dáadáa ni? Nígbà mi máa ń wò pé ṣé àwọn gọ́ọ̀mẹ̀ntì náà làwọn hacker yìí tán dà wọ́n síta ni? Ẹ jọ̀wọ́ ta ló lè là mí lóye ẹni tó bá wò tó mọ bó ṣe ń ṣiṣẹ́? Torí mo ti wà nínú ẹgbẹ́ tí ọ̀sán ti dòru rí, jẹ́jẹ́ wa là ń ṣe takọ, àfi bá kà ṣe dé. Alàgbà Lámìdí, ó yá hacker, ṣé ẹ mọ bọ́n ṣe ń wọnú kíní tán máa sọ̀sán dòru? Bó bá ti yọ ẹjọ́. Alàgbà Lámìdí. Ṣé ẹ ń gbọ́ mi? Àbí you have been muted? Okay, yeah, ẹ má bínú mà, yeah. Ẹ ṣé. Ẹ ṣé mà. So, mo gbọ́ yín. Lórí ọ̀rọ̀ hacker bẹ́ẹ̀ ni wọ́n wà. That is why ta ṣe ní cyber. Ṣáwọn náà máa ń sọ̀sán dòru, wọ́n máa ẹ̀kọ́ bára yín. Wọ́n á kọ̀ da gbogbo platform ru ni. They are being used by some politicians. When things is getting right, that you are trying to oppose them, they can use those hackers to come in and through èèyàn kan náà lọ máa gbà wọlé nípa pé àwa tí à ń lo àwa ní orí platform àwa ní àwọn group kan àìtí secure account wa. So àwọn tí wọ́n secure account wọn yẹn tẹ́ bá lọ sí settings WhatsApp yín, even Facebook, any social media, only security, only two ways authentication. Ẹ lè lo fingerprint yín láti fi secure profile yín lórí any social media. But tí ẹ bá ti ṣe èyí, tó bá ti check gbogbo ibi tí ó dàbí pé space wà láti gbà wọlé, ibẹ̀ yẹn ló máa gbà wọlé. Wọ́n á kọ́kọ́ change phone number ẹni yẹn sí phone number wọn. So tó bá ti ráyè change phone number ẹni tí kò secure account ẹ̀, tó ti ráyè gbà wọlé, gbogbo wọn tó kù wọ́n máa di omi lọ́wọ́ wọn, bí omi. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó bẹ́ẹ̀ ló ṣe máa rí. So that is why WhatsApp tún ṣe provide advanced security for individual to secure their own phone number through settings. So àwọn nǹkan tí àwọn wà educated nípa ìyẹn. So tí àwa bá create a group, àwọn tó bá jẹ́ leader tó jẹ́ admin, wọ́n ní láti sọ fún àwọn member àwọn pé ṣé o ti secure account yẹ kó tó di pé o join the group yìí, because wọ́n lè gbàbẹ̀ da sọ gbogbo everybody tó wà nínú bẹ̀ di òkùnkùn. So kò jù bẹ́ẹ̀ lọ mà. So àìkíyèsí ló máa ń fa opportunity fún wọn láti wọlé. Wọn kò lè dédé wọlé tílẹ̀kùn bá ṣí sílẹ̀. If you've just joined me, welcome to Agbakonitọ́nílé Odùduwà, a program with a focus on promoting better understanding of all we need in order to have a Yoruba nation fit for purpose. Today, the topic is fake news kills faster than AK-47. I don't know whether you agree or disagree. I am Erilu Tunwashe. We've had moments of talking about key issues in English language. Now we are exploring in Yoruba language. Ẹ káàbọ̀ sórí ètò náà. Abẹ́ ẹ̀gbọ́n ni àwọn asọ̀sán dòru wọ̀nyí. Now, ó dàbẹ̀ pé alàgbà ẹ jẹ́ àwọn tí wọ́n fẹ́ bá mi dá sọ̀rọ̀ asọ̀sán dòru, alàgbà Gbénga Adéwálé àti ẹnìkan òṣèlú. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ alàgbà Gbénga Adéwálé, àwọn asọ̀sán dòru. Ẹ ṣé gan mọ́mì. Ṣe rí mo fẹ́ sọ sí ọ̀rọ̀ WhatsApp group yẹn. Ṣe rí nǹkan tí àwọn alàgbà sọ lẹ́ẹ̀kan yẹn òótọ́ náà sọ. Bọ̀ ṣe rí tẹ bá secure fóònù yín, tẹ secure WhatsApp yín, kò mí pé hacker ò lè wọ ọbẹ̀.
ọ̀nà méjì náà lè gbà wọlé. Ṣé rí, the only way tí hacking ṣe lè ṣẹlẹ̀ ó máa involve human being, either ẹni tó fẹ́ hack yín àbí ẹni tó fẹ́ hack. Now, báwo ni wọ́n ṣe lè hack fún yín tẹ́ bá tún secure ẹ̀? Ọ̀nà méjì. Ọ̀nà àkọ́kọ́ ni pé ṣé rí, tẹ́ bá ti ṣe two-way authentication yẹn, because ẹ máa need the email yín in case bóyá tẹ́ bá ti fi code sí. Tó yẹ pé nìkan ó fẹ́ hack WhatsApp yẹn sìn. Tẹ́ni ẹ bá try, tó yẹ pé ẹ gbàgbé code yín jàre. So ó possible tẹ́ pé wọ́n á resend the code míì sí yín. But ṣé rí nǹkan táwọn hacker yẹn máa ń ṣe ni pé tó máa ti wá fẹ́ try láti hack phone yín yẹn, nǹkan tó máa ṣe ni pé bóyá phone ẹnìkan tó ti kọ́kọ́ hack, tó máa ti wá hack phone ẹni yẹn, ó lè jẹ́ tó mọ̀ yín rí, or most especially nínú platform tó máa ti hack phone ẹnìkan nínú platform. Wọ́n máa wá send code kan sí yín. Ṣé rí code tó ń send sí yín yẹn, code phone títí yín náà send sí yín. Wọ́n lè wá parọ́ pé irú bá yẹ ṣe meeting lálẹ́ pé a fẹ́ ṣe meeting o, ipò ní code kan ta send sí yín o, ipò code ẹ ni ẹ máa fi wọlé sínú meeting. Ṣé ẹ lè confirm code yẹn pẹ̀lú àwọn? Tẹ́ bá fi lè fún wọn ní code yẹn báyìí, wọ́n ti hack fún yín nìyẹn. So ìgbà mi ó lè má jẹ́, wọ́n lè má any story náà lè fún yín. Ìgbà mi wọ́n lè sọ pé láti báńkì àbí nǹkan kan, tẹ́lẹ̀mọ́lẹ́ bá ti béèrè any code lọ́wọ́ yín àbọ̀ send code kan wá ní pé a máa send code kan sí nísìnyí o, ẹ confirm code yẹn pẹ̀lú wa o, ẹ má fún anybody ní any code. Because tó bá ti fún wọn ní code yẹn báyìí, wọ́n ti gba code WhatsApp yín, wọ́n máa wọlé sínú WhatsApp yín straight away. Wọ́n máa take over gbogbo nọ́mbà yín. Irú nǹkan tó ń ṣe fọ́ọ̀rẹ́ mi báko bá tán hijack phone ẹ̀, ẹni ẹ bẹ̀rẹ̀ sí ní bá mi chat. Àti gbogbo àtàwà lórí phone ẹ̀ ló bá chat. Ó ṣáà ní ó wá ń pretend pé òun lọ rẹ wá yẹn. Wípé òun wà in a very desperate situation, kí sáré yá òun lówó. Mo ní kí ló ẹ fi ó ní kò má báyìí, kí n kọ ọjọ́ kí n sáré ẹ mọ̀ content mi kọ́ mọ̀ pé báwo ló ṣe máa dédé máa bèrè owó lọ́wọ́ mi lójijì. Bá tí mo wá ń pè mo ṣáà rí pé kò gbé, ara ti ń fún mi. So bá tí mo máa fi lọ sórí Facebook ẹ̀ tí mo wá message ẹ̀ lórí Facebook. So kò reply mi náà kan ìgbìn. After some days ló wá sọ mi pé ẹnìkan ló hack fóònù pé in fact a lot of people kan ti sanwó sínú account ẹni ẹ̀bí kan ti lọ ń forúkọ wọn lọ máa yáwó pé òun wà in a serious desperate situation. Then ẹlẹ́ẹ̀kejì tí wọ́n tún lè fi wọ orí fóònù àwọn èèyàn ni pé malicious code. Ṣé rí tẹ́ bá secure fóònù yín, àwọn code kan sì wà tẹ́gbẹ́ a ní láti wà very careful. Ẹnìkan kan send kíní kan ní kíní MTN wọ́n fún yàn ní free money. Ẹ tẹ code yìí kẹ́ wọlé, tẹ́ bá tẹ code yẹn gbà mí. Ṣé rí code yẹn ìgbà mí ìyẹn làwọn ìjọba máa ń lò jù tó máa ń send àwọn kíní wọn jáde, àwọn hackers wọn pé kán lọ da platform rò. Tẹ́ bá fi lè tẹ code yẹn báyìí, ó máa because ìgbà míì kan dandan pé kán wọnú fóònù yẹn kán jí owó wọ́n lè interrupt network yín kẹ́ má rí network lò, wọ́n á da orí fóònù yẹn rú. Code yẹn báyìí ó máa attack gbogbo mechanism fóònù yín. Ẹlòmíì gan fóònù yẹn software máa bàjẹ́ débi pé kò tẹ̀ ní rí tún ṣe mọ́. Ìmí lè jẹ́ worm, ìmí lè jẹ́ virus, ó máa attack ẹ̀ ni. So mo sọ pé ó involve èèyàn méjì, ẹni tó fẹ́ hack àti ẹni tó fẹ́ hack. Because ẹni tó fẹ́ hack ń sìn, òun ló máa kọ́ send. Then ẹni tó ń send the code yẹn náà, so náà ló máa tún tẹ̀. So it's either way. Ẹni tó fẹ́ hack èèyàn pẹ̀lú code náà, á kọ́ send the code sí yín. Then ẹni tó ń send the code náà, so náà la tún wá send the code sẹ́ni yẹn. So anybody wá ever pè wá rí pé code kan wọ́n send ẹ̀ sí yín, ẹ jẹ́ fún mi ní code yẹn, a fẹ́ ṣe meeting o, àbí nǹkan kan àbí láti báńkì, ẹ má fún yàn ní code. Even nǹkan kẹ́ secure fún yín ní two-way authentication, wọ́n lè gbàbẹ̀ wọlé. Tẹ́ bá dẹ̀ fi lè lọ click lórí any link kan ní wọ́n ṣe forex trading kíní kan trading kẹ́ click àbí tẹ́ bá fi lè click ẹ̀ báyìí, ó lè attack fóònù náà. Ẹ ṣé gan mà. Ẹ ṣeun. Ṣe rí àórí ọlọ́jọ́ àrí ọjọ́ ká àrí solókùn. Ní Nàìjíríà it's 11 minutes past 7. Aago mẹ́jọ la máa ṣe tán. Àbẹ́ẹ̀rí bí àkókò náà ṣe ń sáré tètè, ibi tó bá wa ló bá wa, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo rí pé àwọn méjì kan ṣì ń náwó. Àwọn mẹ́ta kí n tó pè yín láti dá sí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká wo ibi tí ọ̀rọ̀ yìí ń lọ o.
a bẹ̀rẹ̀ pẹ̀lú pé fake news social media àti orílẹ̀-èdè Yorùbá ọjọ́ iwájú orílẹ̀-èdè Yorùbá àkókò tó kù yìí màá fẹ́ ká fi ronú sí pé ṣé gbogbo wàhálà tá a ti rí àwọn sọ̀rọ̀ ọ̀sán dòru wọ̀nyí ṣé tọ́lọ́run bá tiẹ̀ sílẹ̀kùn fún wa tá a wà láyé wa ǹjẹ́ ó yẹ ká gba social media yìí láyè báyìí àbí ká kó palẹ̀kùn ẹ̀dẹ́ lẹ́ẹ̀kan tá a bá ti lè ráyè ká ṣe kí ni ká máa ṣe training ká náwó ká ṣe bá dẹ̀ ṣe ń ronú sí yẹn mo ti béèrè ìbéèrè kan nígbà tí àwọn princess sọ̀rọ̀ tá a bá ní government now àwọn governors gẹ́gẹ́ bí ètò òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà àwọn governor state wa dédé wọ̀nyẹn wọ́n dá ijó wọn jó ní bí wọ́n ṣe fi yé wa nìyẹn pé the governors of the states they are independent so let me see who is going to share his thoughts alàgbà ẹnìkan kò lè ṣèlú ẹ kọ́kọ́ bá mi dá sí. Okay ẹ ṣe mà kí tún dájú mo máa sọ pé màá bẹ̀ wá pé tó bá ti send any link sí wa tó ní bóyá san 10 naira kò fi gba 20 naira ká má máa click ká ti mọ̀ pé irọ́ ni àbí wọ́n send link pé o win ní lottery ìgbà tí ìwọ ò ta lottery ó dẹ̀ ní o win ní lottery ìwọ náà o bọwọ́ lù ó tẹ̀ àwọn àkàtì mú ẹ nìyẹn because o ò ta lottery ó dẹ̀ ní o win ní lottery ó yẹ kó ti mọ̀ pé irọ́ ni and bí mọ́mí ṣe sọ tá bá gba Yorùbá nation ẹ̀bẹ̀ tèmi máa bẹ̀ wá ni pé we should employ best of brain for example mechanic ni mí o fẹ́ yan minister of information or technology ó lọ fi mí síbẹ̀ èmi fún ara mi mọ̀ nǹkan tó ń jẹ́ technology ó gbé mi síbẹ̀ ara nǹkan tó ń affect wa ní Nàìjíríà nìyẹn we are not employing best of brain àwọn tó gùdù láàrin wa tá a mọ̀ a kì í employ wọn why torí pé they are nobody and ìgbà tá a bá employ àwọn yẹn they have that brain they will use that brain for another thing because tá a bá gba Yorùbá nation máa ní ká gba social media láàyè èmi gẹ́gẹ́ bí èèyàn kan as 90% I'm of 90% advantage on social media èmi rí advantage nínú social media advantage yẹn to me overweigh disadvantage yẹn at the moment disadvantage yẹn won't affect our government because it's exposing them and they are not happy about it but advantage yẹn ni pé is engaging at some of our youth they are being productive some people are doing business because mo ti ṣe a lot of business ní Naija tẹ́ pé till now mi ì mọ àwọn gbogbo àwọn people yẹn rí it was through social media I mean they lose anything because there's a way you can see do your background check on people so sábà gba nation wa I need the social media but we need our minister or commissioner of information technology to be someone tó yẹ kó wà grounded tó mọ everything about social media tó mọ laws everything tó ń lè mú wa because social media have come to stay is the present and is the future any country tó bá ban there they will be backward is the present and is the future but we just need to know how can we regulate it even in America even the president is using social media negatively Twitter we see how sometimes Donald Trump is using it but nothing we can do about that but we just need to educate we should keep educating people and our government we need to work with MTN and Globacom they are the giants in Africa to provide that technology and internet and low kí ló stop government kó pè wọ́n kó jọ jókòó pé how can we regulate this thing how can we regulate hate speech on social media how can we regulate do things about our intelligence irú àwọn Boko Haram they use phone number to call they make contact how are those not being tracked so is the duty of the government bí wọ́n mi wá kàn ṣe sọ lẹ́ẹ̀kan is our government we need to employ best of the best to manage our social media and that is what we need because social media is creating job for people and a lot of people in Lagos they are in their room and they are making billions through selling a lot of things on social media which is good but that negative aspect of it there is no way we cannot eradicate it but we can only minimize it
We should not be looking at totally eradicating it. It's not possible. Even in Dubai, we know in technology-wise, they do a lot of jobs. But Hush Puppy was still there, was still using the same social media to make his money. So there is no way we can totally reduce the risk. We can only minimize and reduce it. And that should be our goal, on which we should employ best of the best to manage our social media. Thank you, Lord. tó mo ní ẹ ṣé mo dúpẹ́ púpọ̀ mo ní ó dàbí pé àdàgbà ètò yìí ó níbi kan tí mo fẹ́ fi kọ́ sí ibi ire náà la máa fi kọ́ sí àwọn tí mo gbà lálejò ní àṣálẹ́ yìí màá ní kí wọ́n máa gbáradì láìpẹ́ láti gbìyànjú sọ àwọn èròǹgbà wọn fún wa a ti gbọ́ tiwọn wọ́n ti gbọ́ tiwa èròǹgbà wọn ń sìn yìí kí ló ṣe wá rí nígbà tá a máa fi parí ètò yìí kí àwọn àlejò mi kọ́ máa gbáradì mo ní àwọn tí mo fẹ́ pè mo ní bí ẹnìkan tó àwọn tí mo máa pè kí wọ́n bá wa sọ̀rọ̀ ní ṣókíṣókí ò ní mo lálàgbà kan ń pè ní Olúwatíṣẹ́gun mo lẹ́nìkan tó ń pè ní àròpọ̀ ire ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú alàgbà Olúwatíṣẹ́gun kí alàgbà àròpọ̀ ire kan máa gbáradì láti dá sí mo tún ní alàgbà Lamid Akeem mo ní wọn mo rí alàgbà Gbẹ́ngà Adéwálé wọ́n wà nínú àwọn àlejò mi so àwọn mẹ́ta tí máa gbà láyè láti sọ̀rọ̀ kí n tó bẹ̀rẹ̀ sí pé àwọn àlejò mi tí wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ fún wa níbẹ̀rẹ̀ táwa náà ti sọ sí gbogbo tán wá gbọ́ lẹ́nu wa yìí sìn kí ni wọ́n fẹ́ ká mú lọlé láti orí ètò ìtò àràpà Olúwatíṣẹ́gun ẹ̀yin dà. ẹ kúrọ̀lẹ́ gbogbo Olúwatíṣẹ́gun lóòótọ́ a dúpẹ́ fún prógráàmù yìí bọ̀ ní ṣókí lórí ọ̀rọ̀ tí à ń sọ tó ní ṣe pẹ̀lú social media fake news hackers Yorùbá today and future nǹkan ní kí n sọ àwọn point tí wá sí lọ́kàn mi bá dẹ̀ ṣe lè lo àwọn information yìí àti nǹkan tá à ń kọ́ lónìí tá à ń sọ lónìí bá ṣe lè mú lò individually àti bá ṣe lè mú lò ní Yorùbá land gẹ́gẹ́ bí èmi lẹ́nìkan mi ti gbàgbé I have written off Nigeria kò sí ire kan tó lè jáde ń bẹ̀ yẹn kò lè bẹ́tà mọ́ nǹkan tá a bá ti fọ 60 years tá a ń wò tí ò dáa mo ti gbàgbé so eléyìí tá a tún gbé lọ́wọ́ tá a ń sọ gbogbo àwọn èèyàn wa ń sọ yìí òun náà lèmi náà ń fọkàn sí pé báwa la ṣe máa ṣe bẹ́ẹ̀ nìkan ṣe béèrè pé kán make sure pé a ò kó jagba jantis tá à ń kó bọ Nàìjíríà wọnú Yorùbá land Ọlọ́run dẹ̀ máa fún wa ṣe èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan ní Yorùbá mo rí pé a wà láàárín nǹkan mẹ́ta culture lápá kan modernization lápá kan àwa rí Nàìjíríà tó wá jókòó sórí wa àwa rìn wọ́n mọ́lẹ̀ àwa mẹ́fìn láàárín mẹ́tẹ̀ẹ̀ta Nàìjíríà yẹn tó bá gbé kúrò at least mọ́lẹ̀ á tàn lé wa lórí á lè mọ ibi tá à ń lọ sí Nàìjíríà tó wà lórí gbogbo wa nílùú ilẹ̀ Yorùbá òun ni ó ń tèkì 80% of àìní ìdàgbàsókè àti ìfàsẹ́yìn ọmọ Yorùbá cause a lè gbégbèsè láì rí approval a lè ṣe nǹkan kan a lè determine anything a lè ní báńkì tiwa a lè lówó tiwa a lè limit a lè dá in fact many things you cannot do but Nàìjíríà ti gàba ó ti tẹ̀rín wá pa òkùnkùn dẹ̀ là ń pè ní Nàìjíríà òkùnkùn yẹn bolẹ̀ ó dẹ̀ ṣubú wa mọ́lẹ̀ àfitọ́ Ọlọ́run bá gbé kúrò ó dẹ̀ mọ̀ pé Ọlọ́run á sì gbé kúrò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ so now tí yẹn bá tẹ̀ kúrò àwa ní iṣẹ́ kan láàárín culture àti modernization àwọn kankan wà nínú culture wa tí yẹ pé ó tako modernization díẹ̀díẹ̀ àwọn ọ̀rọ̀ kan wà àwọn òwe kan wà àwọn respect àrí kan wà àti gbé àwọn tá a ti gbé òkè òkun fún many years àrímọ̀ wípé modernization wọ́n ṣe fún àwọn èèyàn láyè tó kò jọ mọ́ kò ní ṣe pẹ̀lú bí ọjọ́ orí for example just one example kò ní ṣe pẹ̀lú ọjọ́ orí bàbá wa ni bàbá wa sọ pé ó ti pa so many things nítorí culture wa ni aláti respect àgbàlagbà a lè sọ pé ẹnu àgbà rùn culture wa ni but most of these bàbá yẹn wọ́n tẹ̀sí sí position yẹn nǹkan tó máa sọ
kò ní bá modernization mu, kò ní lè fit in organization. Àwọn problems wọ̀nyẹn wà, àwọn iná ló ń lead sí àwọn fake news táwọn èèyàn máa ń gbé jáde nǹkan kan and so on and so forth. On that one, mi nílè sọ̀rọ̀ pẹ́ lórí àwọn nítorí time yẹn wà very short. Anyway, so going forward, kí ni Yorùbá lónìí àti níjọ́ iwájú, because àwọn topic kan kan ní pé Yorùbá today and future. Lọ́wọ́lọ́wọ́ báyìí mo ṣe sọ pé ogun mẹ́tẹ̀ẹ̀ta yẹn ó ń fi wá sọ́tún fi wá sótì pẹ̀lú Nàìjíríà. Inú mi lè dùn pé àwọn ọ̀dọ́ tó jẹ́ pé wọ́n ní access àwọn kí ni wọ́n jẹ́ pé it's their own age. Bàtẹ́ mi ń kọ́ kọ̀ǹpútà, kọ̀ǹpútà ní UI, ẹ bá ní kọ̀ǹpútà department, ó fẹ́ tó city kan. Gbogbo memory tó wà ní kọ̀ǹpútà yẹn kò tó da mẹ́wàá tó wà lórí mobile phone mi lónìí. So everything ti change. So àwọn tó ní future, àwọn tó yẹ pé wọ́n jọ bẹ̀rẹ̀ from the beginning ní modern ní year 2000 àwọn yẹn gan ni èmi lè pé even bí Nàìjíríà ṣe wà pẹ̀lú òkùnkùn wọn tó jẹ́ káwọn ọmọ wa kọ́ gbéra sọ tó jẹ́ kẹ́mi ìmọ́lẹ̀ kó tà yẹn àwọn ọmọ wa àwọn ọ̀dọ́ wa wọ́n yẹn move forward. Èmi á encourage wọn to move forward in your study of modernization. Ẹ rántí o, ayé ń lọ síwájú, modernization ló mú wọn lọ síwájú o, advanced country lọ síwájú, modernization ló mú wọn lọ síwájú o. So níjọ́ tí àwọn náà bá máa díjọ́ tí táwọn Yorùbá bá fẹ́ tẹ̀síwájú, àwọn tó wà níwájú ẹni ká máa wò kí ni wọ́n ń ṣe tí wọ́n fi ń advance, kí ni wọ́n ń ṣe pẹ̀lú technology, kí ni wọ́n ń ṣe pẹ̀lú even the fake news. Màá sọ fún wa news itself ọ̀nà nǹkan méjì ló ń ṣe. Number one, a fún wa ní information. Number two, a fún wa ní surprise. There is surprise element in news. So whether it is fake or not, it is still useful. At least to create that surprise element, to create that exception, news is very good. So you can use fake news to achieve what you want. Yes, Ọlọ́run gan lo fake news. Ó lo rumor láti jagun. Wọ́n ní àwọn kan gbọ́ pé àwọn kan sì ń jà bí kan. Kò dẹ́ ẹ̀gbọ́n tó jà, atẹ́gùn ló kàn fẹ́ lọ. Àwọn ẹlẹ́sìn pé báwọn náà ti ń kó ogun bọ́ wọn dẹ̀ sí sá lọ. Àwọn ogun Syria, fake news ni Ọlọ́run ló fi ṣẹ́gun. So a lè lo fake news láti ṣe kí ni o, láti create alert, láti create even if the news may not be true, but you know that there's no smoke without fire. Some part of that news information, look at it, you'll be able to find out where it's coming from, what is good. But the excitement there is the important thing. Finally, information, social media, fake news, hackers, okay. Information, tabanget, on there is news in it, there is instruction, there is education, and there is record for future. Fake news, prophecy, you never know. So even our prophets don't, when they speak, you're fake news, but to bash even coronavirus and so our country saw that last year, 2 years ago, and they come to 20 years ago, and fake news, it was fake news then, but today it's a reality. I can hang us, man, to the time. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ̀kọ́ kan tí wọ́n máa ń kọ́ lórí ètò mi tèmi pàápàá ti ń kọ́ ó ní bí a ṣe máa tẹ́tí gbọ́ra wa yé. Ṣé rí pé mi ò ní kẹ́ má sọ̀rọ̀ mọ́ torí wípé wọ́n ní ayé jẹun sókè ìnáwó àǹsìn wọ́n sọ̀rọ̀ sókè àbẹ́ẹ̀kọ́ kò ṣe àwọn young people nìkan gbogbo náà ní sọ̀rọ̀ sókè. Ṣé jẹun sókè yàtọ̀ sí sọ̀rọ̀ sókè? Ẹ̀yin ọ̀dọ́ lẹ máa sọ fún mi. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú báyìí. Mo ti ṣe alàgbà Ire, kí lẹ rí sọ sí ọ̀rọ̀ yìí? Àròpọ̀ Ire. Ẹ ṣeun ìyá wa, ẹ kú ohùn látẹ̀ǹkan, mo lò yín lọ́gọ̀ ẹnu. Gbogbo ìgbà tí ẹ bá ti ń wá sórí ètò ni mo máa ń rí wípé ọ̀rọ̀ yín máa ń mú làákàyè tó sì máa ń mú ọgbọ́n wá lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣe kò wá ní rẹ̀ yín o, láṣẹ Elédùmarè. Gbogbo nǹkan tó ti ṣe fún yín kò sí lè tá a dànù. Gbogbo àwa tá a wọ̀ lórí ìkànnì. Oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe, àwọn tó bá wa ṣe náà wọ́n kú àìbínú. Ọ̀rọ̀ tèmi ò pọ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ṣèwádìí, mo rí wípé n tá ń pè ní social media yìí, kí ni genesis ẹ̀ gan? Gba tí mo wo lọ, mo wo bó mo rí pé láti ọ̀dọ̀ Yorùbá ni social media ti wá.
òun ni àwọn òyìnbó yí padà tán sọ di Google. Ifá gangan ni Google. Lọ wò ó wá, bàbá ẹ bá wa yẹ̀ ẹ́ wò. Òun làwọn wá gbé wá sórí àtẹ tí àwọn èèyàn wá ń wò wípé ìṣẹ̀ṣe kì í ṣe bó ṣe yẹ kó rí mọ́. Ṣùgbọ́n ká wá wo nǹkan tí wọ́n sọ ọ́ dà lónìí, àtirọ́ àtèké ló kún inú ẹ̀. Nígbà tí àwọn kan kóra wọn jọ gẹ́gẹ́ bí olóṣèlú tán lo social media láti kóra wọn wá láti wá jọba lórí àwọn ènìyàn. Ìgbà náà la wá pe Fáléèkì tá a sọ pé social media ò dáa mọ́. Ọ̀gẹ̀dẹ̀ wù kókó dàgbà tán. So nípa bẹ́ẹ̀ ńkọ́, ní ti tèmi o, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ìyá wa, níbi tí mo dé lónìí pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run àti first son mi nígbà tó gain ní admission sí yunifásitì, mo wá sọ fún wọn nígbà yẹn pé ọmọ yìí má lọ sí yunifásitì yẹn, filẹ̀, gbọ̀nà ẹ báyìí lọ sí networking, IT. Màmá mi, ṣe rí lónìí nílẹ̀ òní tó mọ̀ yìí, mò ń dúpẹ́ fọ́lọ́run ni. Ọmọ yẹn ti wá kàwé ju nǹkan tí mo rò pé ó máa kà lọ nítorí pé mo ní kó gbọ̀nà networking yẹn lọ títí di bá ṣe ń sọ yìí. Mo dúpẹ́ fọ́lọ́run bẹ́ẹ̀ yẹn. Àwọn bàbá wa kan ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ hacker, wọ́n dẹ̀ ti fún wa ní ìmọ̀ràn, wọ́n dẹ̀ ti gbà wá níyànjú. Ọmọ mi sọ fún mi lórí pé kò bá tẹ kóòdù, kò bá tẹ kíní kan, tán bá fẹ́ hack ẹ, wọ́n máa hack ẹ. Owó táwọn hacker yẹn ń gbà, owó gọbọi ni, ìjọba dìídì ń kó wọn jọ síbì kan ni. So ṣùgbọ́n àwa là ní lójú kòkòrò torí pé bọ́mọ mi yẹn ṣe sọ, ó ṣèkan lójú mi lọ́jọ́ kan, ẹ̀rù Ọlọ́run gan bà mí. Ìyẹn mo dúró ń bẹ̀ yẹn. Mo fẹ́ mú àmọ̀ràn kan wá, ìyá wa, ẹ má bínú pọ́rọ̀ mi pọ̀ ẹ̀yin èèyàn o. Àmọ̀ràn yẹn ni wípé àwa tá à ń create group, báwa kan ṣàlàyé lẹ́ǹkan yẹn. Mo fẹ́ mú àmọ̀ràn yẹn wá, ó máa wúlò fún gbogbo ènìyàn. Ṣé rí àwa tá à ń gbà sí group yẹn, ẹ make sure pé scrutinize every one of them. Ẹ jẹ́ ká máa fill the form. Ẹ create website fún group yín. Tá bá fill the form, ẹ mọ̀ pé abẹ́rẹ́ tó nókùn nídìí lẹ́ni, ó máa ní kóòdù tán máa fi wá sórí group yẹn. Ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Ní ìparí, Yorùbá nation tá à ń lọ yìí, ibi tí èmi dúró lé ni wípé social media tá à ń sọ yìí, a ò lè mú kúrò ńbẹ̀. Béèyàn bá ti mú social media kúrò ní ìlú ní 21st century, ṣé rí gbogbo education tán gbà lọ́wọ́ wa, value system tán gbà lọ́wọ́ wa, tán yọ history kúrò ní education wọn, àwọn ti ní plan tiwọn tẹ́lẹ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n àwa máa dá gbogbo kinní wọn padà. Tá a bá ti wá dá padà gẹ́gẹ́ bí bàbá ẹnìkan òṣèlú ti sọ lẹ́ẹ̀kan yẹn, pẹ̀lẹ́ la fi ń pàmùkùrù pẹ̀lẹ́. Nígbà téèyàn bá gbé sílẹ̀ jàmọ̀ tó lóun fẹ́ fi pàmùkùrù, àá wá kó láti ilẹ̀. Ojú àfọ́ ìfọ́tán ìjà ni máa ń dálẹ̀. Ẹni tó yẹ kó wà níbì kan tó bá ti wà ńbẹ̀, gbogbo ẹ̀ lá lójú. Eléyìí tá a dẹ̀ wá ń sọ yìí, àwọn ọmọ Yorùbá tán ní ọpọlọ tí kì í ṣe tí wọ́n máa fi Instagram pé Instagram. Àwọn ọmọ tá a ní nísìnyí, wọ́n kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ tó jẹ́ pé gbogbo eléyìí tá à ń sọ yìí, àtojú àtimú kò sí eléyìí tó ṣòro gbé sáré ńbẹ̀. Ẹ jọ̀ọ́ ìyá wa, àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fi sọ́kàn yìí pé social media yìí gangan, wọ́n ti pé kinní kan ní 3D báyìí, wọ́n ti parí ẹ̀. Ilé kíkọ́, èyí tá à ń fọwọ́ kọ́lé, kinní yẹn ó kàn máa yé ẹyin, yóò máa yé ilé bí ẹyin ni, yóò máa yé kalẹ̀ bí ẹyin ni. So ayé ti kọjá pé kéèyàn kan wá máa sọ ilé alábàárà tá à ń ṣe láyé àtijọ́, ó ti kọjá pátápátá, ó ti jìnnà. So màmá mi, mo wá ní àmọ̀ràn pé kẹ́ ẹ jọ̀ọ́, ṣé rí àwọn tó wà ní ipò ìjọba, mo mọ̀ pé ẹ close sí wọn. Ibi tẹ́ ẹ dẹ̀ wà yẹn, mo mọ̀ pé èèyàn ńlá àti ibi tọ́lọ́run fi yín sí kò wá ní ìbàjẹ́ fún yín. Ẹ pè wọ́n, ẹ bá wọn orientate wọn bẹ́ẹ̀ ṣe ń ṣe, kẹ́ ẹ fi kọ́ wọn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Digital brain ló wà lọ́pọlọ wọn. Ẹ pè wọ́n sí pàdé mọ̀, ẹ fòótọ́ yìí kẹ́ ẹ fi yé wọn. Àmọ̀ràn tí mo fẹ́ fún yín, tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ ṣe fáwọn ọmọ Yorùbá nìyẹn, torí pé mo mọ̀ pé ẹ kájú ẹ̀ láti pè wọ́n. Ẹ ṣeun o. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Tẹ́ ẹ bá ṣe darapọ̀ mọ́ wa, a ti fẹ́ fàdàgbà ọ̀rọ̀ yìí, a fẹ́ fi kọ́ síbi ire. Mo rí i pé alàgbà Lamid wọ́n ṣì nawọ́ sókè. Táwọn bá ti sọ̀rọ̀ tán báyìí, àwọn àlejò mi tí mo gbà ní ọjọ́ òní, tí ó jẹ́ pé àwọn kan náà kọ́kọ́ wá bá mi tú òkè ti ọ̀rọ̀ náà, màá gbà wọ́n láyè pé ṣáà ti tún débi tán fẹ́ ká tún dé, kí wá lọ́jọ́ iwájú ṣe rí. Kí n tó pa alàgbà Lamidi, kí n má gbàgbé, àwọn kan béèrè pé kí ni nọ́mbà mi.
tẹ́ bá wo flyer tí wọ́n pín káàkiri, tẹ́ bá ti rí àgbà kò ní tán nílẹ̀ Oòduà lórí ẹ̀, ẹ rí nọ́mbà yẹn ń bẹ. Nọ́mbà yẹn wà lórí flyer yẹn. Tá bá rí ẹni tí ò rí, tẹ́ bá máa fi béèrè lọ́wọ́ ẹnìkan kejì, wọ́n á fún yín. Ẹ ní bínú tí n bá tètè dáhùn tẹ́ bá fi ọ̀rọ̀ ránṣẹ́ sí mi, ṣùgbọ́n àwa tá a wà ní ibi tá a wà lónìí yìí, mi ní fẹ́ kí kákàntúkápá ká gbàgbé ẹ̀ yányán, nítorí pé àwọn pàtàkì èròǹgbà wáyé nínú ètò yìí tí mo máa fẹ́ kó yé mi dáadáa, gẹ́gẹ́ bí ohun tí òyìnbó máa pè ní recommendation. Recommendation yẹn á wù mí kí n fi tó àwọn tí wọ́n ń ronú sí pé àwọn fẹ́ mú òfin kalẹ̀, kí n fi tó wọn létí pé àwọn nǹkan tó jáde nídìí ìjókòó tí mo jókòó pẹ̀lú àwọn kan rèé o. Mo dẹ̀ mọ̀ wípé ó di dandan kí Olódùmarè jẹ́ kí wọ́n mú lò, torí wọ́n máa béèrè, wọ́n ní nígbà tá a bá ní káwọn má ṣe báyìí, kí làwọn ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ náà. Àwọn òṣèlú orílẹ̀-èdè Yorùbá in particular, àwọn Yorùbá wọ́n máa ń sá ni, wọ́n máa ń sá. Gbogbo ìdààmú tẹ́yìn náà ń fún wọn ó pọ̀ rẹpẹtẹ, àbẹ́ẹ̀kọ́, wọ́n máa ń sá ni. Ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wá láti UAE sí UK sí US, Mauritania, olórí ọ̀dọ́ Àfà Azeez Ọláìdé, yóò sí fún yín láti kí mi lónìí, ṣùgbọ́n mo rí i pé kò sígbà tí mo pè pàdé kan tí ẹ kì í yọjú. Ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ ṣé. Kẹ́ bá mi káwọn èèyàn mi ní Mauritania. Mi ò ní kẹ́rù mi wá báyìí mi ò ní kẹ́rù wá báyìí Mauritania yet. Ẹ ṣé, mo dúpẹ́. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Tí n bá ti pe Àfà Lámídì lọ́wọ́lọ́wọ́ báyìí, tán bá ti Àfà ni mo fún wọn, tán bá ti ṣàlàyé ọ̀rọ̀ wọn tán. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ rí i pé mo ti dìyá Àfà, nǹkan ńlá ni o, èèyàn ń dédé dìyá Àfà. Tẹ́ bá ti ṣàlàyé yín tán, màá fẹ́ kí alàgbà wa tó jẹ́ pé ìran ọmọ olú ìwà ni wọ́n. Bá ń wá àwọn olóúnjẹ ọmọ olú ìwà, àwọn là ń pè ní Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú. Alàgbà architect Olúwafẹ́mi Adéwálé Lawal, tó jẹ́ wípé ìran Olúwa ni wọ́n. Wọ́n bá tún béèrè pé kí ló wáá ṣe sódùà, ìyẹn ẹ̀tàn mìíràn. Àwọn ni máa fẹ́ kán sọ̀rọ̀ lẹ́yìn Àfà Lámídì. Lẹ́yìn alàgbà Lawal, màá fẹ́ tẹ̀síwájú. Ìyá wa ọmọọba Princess Mọ́yọ̀sọ́lúwà Ságé, màá ní kán tẹ̀lé wọn. Wọ́n ní ẹni tí wọ́n á fẹ́ kó tẹ̀lé àwọn ni ẹni tó kéré jù nínú gbogbo àwọn tí wọ́n wá là mí lóye lónìí. Àwọn náà ni alàgbà Gbénga Adéwálé. Ẹ rí i pé alàgbà ni mo ń pe gbogbo èèyàn tí mò ń dárúkọ, torí pé àwọn ọ̀dọ́ tòní, àwọn ni àgbàlagbà ọjọ́ iwájú. Gbogbo Yorùbá nation nǹkan wọ̀nyí, àwọn náà máa jọ̀rọ̀ abẹ. Ọlọ́mọ ìpolówó máa lò gà látòdì ọ̀run pé gbóná jẹ́ dé àwọn àfáà kọ̀ọ̀kan, torí pé àwa náà ń kọ́ àjẹnú ẹ̀, Olódùmarè ajé orí bẹ́ẹ̀. Tí alàgbà Gbénga Adéwálé bá ti sọ̀rọ̀ tán, màá wá pe èèyàn mi tí mo ti mọ̀ láìmọye ọdún. Amòfin ni wọ́n o, ẹni bá pàdé wọn títì kò tiẹ̀ nímọ̀ wípé amòfin ńlá ni wọ́n, ṣùgbọ́n kò sígbà tí n bá ti ní ó yá ẹ wá bá mi dá sọ́rọ̀ ìṣòro, wọ́n máa ń bá mi dá sí ní gbogbo ìgbà ni. Ìyẹn alàgbà wa Dàpọ̀ Gúnrìndé, tó jẹ́ pé ẹni tó jẹ́ pé àgbàlagbà ni wọ́n nínú gbogbo àti nínú òfin. Ká ṣe báyìí kó lè rí báyìí. Àtúnṣe la máa wà ń díẹ̀ o. Tí n bá ní nǹkan kan ṣòro, tí n bá ti ní kò lè rí bẹ́ẹ̀, àwọn á ní báwo, wọ́n ní Ẹrẹ̀lúmà
a lè tún gbé báyìí a lè gbé báyìí kó lè dáa wọ́n máa ń wá kiri ẹ̀yin náà ẹ dàgbà ẹ dógbò tó Alfa Lamid ẹ̀yin dà mo rí pé ẹnìkan tún ti yọwọ́ alàgbà wa kan Adéwálé ó dà kò burú èní ló ní jẹ́ mo kò fẹ́ ó yá ẹ ṣẹ́gun mà Alfa ẹ ṣeun. mo kò fẹ́ fi àfikún ọ̀rọ̀ tí a ti ń sọ nípa ọ̀rọ̀ ákà náà ni ó nígbà kan nígbà tí mo wá sí nǹkan tí mo fi nífẹ̀ẹ́ ìlú tí mo wà yìí tó jẹ́ UAE òun lọ̀rọ̀ social media wọn orí social media ni mo ti kọ́kọ́ rí nípa UAE Expo 2020 social media náà lọ fi advertise ìlú wọn tó fi di pé ìlú yìí di ìlú ńlá òun lọ fi advertise wọn tí wọ́n ń kó wa ní location 419 sorry location 9 tí wọ́n ń kó wá síbi ìbàdàn tó fi ń build ìlú wọn so òun ló fà á tí mo fi nífẹ̀ẹ́ láti wá sílùú yìí pé owó wa tí wọ́n tẹ̀ ń kó wá sílùú yìí gan èmi gan fẹ́ wá gbà padà mi ò tí ì rí gbà ó nítorí pé mo apply fún iṣẹ́ tó jẹ́ iṣẹ́ IT òun ló jẹ́ kí n mọ íńtánẹ́ẹ̀tì tiwọn tí mo fi mọ gbogbo àwọn àṣírí díẹ̀ nípa ọ̀rọ̀ social media so mo débẹ̀ wọ́n sọ fún mi pé you from Nigeria to qualify for IT mo ní what did you mean wọ́n ní pé a ti wà too qualify pé a máa padà da system wọn rú òun ni wọ́n fi fún mi ní iṣẹ́ yẹn gbà yẹn but lára àwọn tí mo gba nọ́mbà wọn tí wọ́n fi monitor gbogbo fóònù ní ìlú yìí kóòdù kan wà téèyàn lè fi deactivate ẹ̀ apart from pé hacker wà o wọ́n tún monitor phone so nọ́mbà kan wà tó jẹ́ pé èèyàn even ní location 9 náà wọ́n lo àwọn kóòdù yẹn nígbà tí ọ̀rọ̀ EndSARS yìí dé but a lè lò ká dá ilẹ̀ láti fi deactivate a dẹ̀ lè jẹ́ kí ọmọ tó wà nílé náà kó má di pé from them náà even kí wọ́n secure gẹ́gẹ́ bí Mr. Gbenga ṣe sọ even kó secure Facebook account wọ́n sì lè ní access fún gbogbo conversation data gbogbo àwọn tí ẹni yẹn ń bá sọ̀rọ̀ so fún díẹ̀ yìí màá fẹ́ release code number kan tá a bá dá ilẹ̀ ó máa gbé bóyá wọ́n monitor yín ni o bóyá wọn ò monitor yín ẹ máa rí lẹ́sẹ̀kẹsẹ̀ á gbé phone call á gbé wá bóyá your phone is being monitored or your data your every app tó wà lórí tó bá ṣàti jẹ́ Android phone so nọ́mbà tá a lè fi deactivate ẹ̀ máa pè é sìn òun ni *#61# tẹ bá dá ilẹ̀ ó máa gbé tẹ bá wá send ó máa gbé information yẹn jáde bóyá your phone is being monitored or not so that ẹ lè wà conscious nípa ọ̀rọ̀ phone àti social media yín tẹ bá ti lè deactivate ẹ save láti bẹ̀rẹ̀ sí ní lo fóònù náà till eternity eléyìí ni mo fẹ́ chip in fún wa ẹ ṣé gan ma. Hello, hash what? *#61 what? *#61# ẹ wá send ẹ ó máa gbé gbogbo details nǹkan tó lè monitor lórí fóònù yín á gbé jáde so ẹ wá deactivate ẹ fún àǹfààní àwọn tó wà ní location 9 náà kan ṣe ìpamọ́ títí UK àbí America but the same code náà ń ṣiṣẹ́ fún gbogbo Android ẹ ṣé gan ma ẹ ṣé gan gbogbo lé. tó bá wá gbé jáde pé wọ́n mọ́nítọ̀ ní kí ni kẹ́ni yẹn ṣe ẹ bá wa ṣàlàyé fún wọn. ẹni yẹn ó máa deactivate ẹ ni. tó bá gbé jáde sà wípé wọ́n mọ́nítọ̀ nìyẹn kí ni kẹ́ni ń ṣe ẹ ṣàlàyé fún wọn. ẹ máa deactivate ẹ máa rí option yẹn pé kẹ deactivate ẹ so ó máa deactivate automatically ẹ̀yin lẹ máa tẹ̀ ẹ̀yin lẹ máa fún ní instruction bóyá ẹ fẹ́ filẹ̀ kó máa monitor yín lọ or ẹ fẹ́ deactivate fóònù yín from every device tí wọ́n ti connect fóònù yín yẹn mọ́ ẹ wá lè deactivate ẹ.
So ìyẹn fún monitoring kò papọ̀ mọ́ hacking. Hacking is a code and hacking is a course tí àwọn èèyàn lọ ń learn ní school. So kò kí ń ṣe crime. I'm going to stop you there. Ẹforíjì mi, mo ní láti tẹ̀síwájú. Alàgbà Adéwálé Adémòye ṣáárí ń tẹ́fẹ́ sọ for a couple of minutes kí n tó tẹ̀síwájú. Mo kí gbogbo wa kú alẹ́ ọmọ Odùduwà láti orúkọ mi ni Adéwálé Adémòye láti ìlú Germany. Ṣáájú màmá wa Erelú ẹ ṣeun ẹ kú àtúnṣe o àgbọ̀nrín tán lórílẹ̀ Olúwàjà máa rí yín bá ọ̀pọ̀lọpọ̀ mi gígùn àtàláfíà wa. Gbogbo wa tí à ń wo ojú Ọlọ́run fún Odùduwà nation Olúwa mú wa délẹ̀ lérí láyọ̀ àti àlàáfíà. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ nítorí àkọ́kọ́ tí mo máa darapọ̀ mọ́ ètò yín rèé ṣùgbọ́n mo ti rí ọ́nẹ́ kó farabalẹ̀ gbọ́rọ̀ ṣùgbọ́n kó yára gbọ́rọ̀ kó wá lọ́ra láti fèsì ó ní mo fi ṣe tó ṣe bí òwe ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá mi. Àrí mi pa. Nǹkan tó ṣẹlẹ̀ torí mo rọ́pọ̀lọpọ̀ ẹ̀kọ́ kọ́ ojú wípé olórí ẹ̀ náà ni gbogbo àwọn àbúrò mi àwọn ẹ̀gbọ́n mi àwọn ojúgbà mi tí wọ́n ti sọ̀rọ̀ àtàwọn barista wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tó fèsì wa. Ìkíní ká gbàgbé nípa Nàìjíríà kì í ṣe ìpè ọ̀rọ̀ Nàìjíríà ò lè látúnṣe. Ìdí dẹ̀ ni wípé constitution tó base Nàìjíríà lé lórí ó ti wà fọ́ọ̀tì láti lẹ̀. Wọ́n gbé mi sí president Nàìjíríà lé ní mi ò lè látúnṣe kankan ṣe sí. Àfi tá a bá kọ́kọ́ rewrite constitution táwọn olóye torí sọ́jà ò lè kọ constitution ká sọ pé a fẹ́ fi rúùlù democracy sọ́jà ló kọ constitution fún wa a fẹ́ fi rúùlù democracy kò lè work. Germany mo wà since 1995 ni mo ti wà ní Germany ọmọ mi ìyàwó mi wà níbí I am doing good. So ká gbàgbé nípa ọ̀rọ̀ Nàìjíríà ká mójútó ọ̀rọ̀ bí Odùduwà ṣe máa wà. Àwọn èèyàn dẹ̀ ti sọ̀rọ̀ náà kí ló mú ọ̀rọ̀ Nàìjíríà débí. Minister of Sport mú brigadier general kíní kan ṣọ́ fẹ́ yìnbọn pààyàn lórí fíìdì ni. Ìyẹn là ní jẹ́ kó ṣẹlẹ̀ nínú Odùduwà. To put the right person at the right place. Àwọn ọmọ wa tó ń ṣe yahoo mo ń bá àwa náà lẹ́gbẹ̀ẹ́ Odùduwà ń bí. Ọ̀pọ̀lọpọ̀ máa ń bá wọn argue. I'm not supporting crime. Ọpọlọ àwọn ọmọ wa tó ń ṣe yahoo is equivalent sí ọpọlọ àwọn ọmọ tó wà ní Western world tí wọ́n di genius nínú IT. Ṣùgbọ́n wọ́n gbà tó ọ̀jẹ̀ kan rí bí lò sí ọ̀jẹ̀ kan rí bí lu ọpọlọ yẹn sí wọ́n á lò síbì kan. So ìdí nìyẹn tó yẹ pé ọ̀rọ̀ Odùduwà ò ní ká mójútó. Nígbà àdẹ máa jà fún ní Odùduwà nítorí pé ẹnu wa máa kára wa èdè máa yéra wọn ojú máa tó ojú ẹni tó bá tọ́ sí di oyè ò ní kọ́ fi sí. Ọ̀rọ̀ Nàìjíríà lénìí partism ni ó mọ̀ ọ́ ṣe ó mọ̀ ọ́ ṣe òun náà ni Donald Trump ń ṣe l'Amẹ́ríkà sí wọ́n ṣe advance tó ṣùgbọ́n tí olórí tí ò bá ti ní vision tó dáa ẹ wo Biden sí mi ò iṣẹ́ òṣèlú Amẹ́ríkà but ó mú nínú àwọn adviser George Bush tó jẹ́ Republican ẹni tó bá wúlò tó lè ṣe nǹkan ní ká fi sí ní tó sún Nàìjíríà débi tá a délé nírè partism ọmọ wa ni ẹjọ́ ṣe ńgbà tẹ máa mú táùtù agbèrò tẹran ní House of Assembly ẹjọ́ kí la fẹ́ ó ṣe náà yóò fàgà fọ́ wọn lórí ni Ọlọ́run wa bá wa tún ilẹ̀ Odùduwà Olúwa bá wa tún ṣe o and social media a lè ká kúrò bí a ṣe máa lò ó láti ṣe seminar workshop bí àwọn aṣáájú ti ṣe sọ ìyẹn là ní jẹ́ kó hàn wá ìyẹn làwọn ìjọba tó wà lóde òní ò lè ṣe tá a bá dẹ̀ ti dá Odùduwà lẹ̀ gbogbo yẹn la máa ṣe lóòrèkóòrè kí wọ́n máa ṣe lẹ́ẹ̀kan ẹ̀mejì wọ́n máa dánu dúró gbogbo àwọn Western world bí wọ́n ń ṣe seminar lóòrèkóòrè lórí nǹkan láti educate àwọn èèyàn Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́ Olúwa jẹ́ máa jú wa ṣe Odùduwà gbé gbogbo wa o ẹ ṣeun mo dúpẹ́ o. Mo dúpẹ́. Well, we're coming to the end of today's session. It's been fascinating to learn. If you've just joined me, I am Erelu Tunwashe. This is a program called Agbakonitoni Odua. It simply means may elders never cease to exist within
Odua land. And some will say, may we never lack elders in Odua land. Before I bring in my keynote speakers of today, I want to particularly thank them one by one. And the first one I want to thank will be the first one to round up whatever he's got to say, and that is Alagba Oluwafemi Adewale Lawal. Thank you so much for coming today. I'm very grateful the time you've taken to prepare for and deliver your contribution. So please come in and share your final thoughts. Over to you. Yeah, ṣeun gan ma, Ereluwa, túbọ̀ pẹ̀ fún wa. Àárín yín pẹ́ lágbára Ọlọ́run. Going by what has been said from the beginning of the program, it is very clear that we have been able to talk about the usefulness and the disadvantage of social media, fake news, and got to a point whereby we had to start, trying to blend between our culture and modernization. Those are the things we have discussed in the past. Nǹkan tí èmi kàn máa sọ gẹ́gẹ́ bí àkójọpọ̀ gbogbo ẹ̀ bí mo ṣe rí i ni wípé kí ọ̀làjú tó dé àti ní àṣà, kí ọ̀làjú tó dé àti ń ṣe oníbàṣe ń ṣe é tó dẹ̀ ń rí bó ṣe yẹ kó rí. Ọ̀làjú tó dé nǹkan tó dáa náà ni. Nínú gbogbo ẹ̀ kò sí nǹkan tó dé tí ò ní ìdí dáadáa àti ibi inú ẹ̀. So fún ìdí èyí èmi á suggest pé ibi ire inú ẹ̀, as in the better part of it, let's hold on to the better part of it, let's harness it, let's get Oduduwa Republic, get it done and do it very well. Part of the problems in Nigeria tá à ń sọ lẹ́nìí, part of the problems in Nigeria ní tó sún wa débi tá a dé lẹ́nìí. Nigeria itself is, land size or population wa kọ́ ni issue wa, but the problem we have is that things have not been done properly, and that has been existing over the years. America that ought to be juwalo, not for ought to be juwalo gan representing some to juwalo, but they are doing things rightly and they are getting the results. So in this case of us coming to the Republic and getting to do things very well, Oduduwa Nation, it's just by we can't throw away completely the whole people in this. And at the same time, the youth too, not every youth can play, the role which the Agbalagbas will play. So we can have a blend of the youth, the Agbalagba, all put together, the better part of social media, bring everything together, kakọ àwọn ní àṣà wa, kí wọ́n mọ bí a ti ṣe ń ṣe, bí ogun kan ti ṣe ń ṣe, bí ogun kan ti ṣe ń lọ látijọ́, everything so that we can at the end of the day hold on to the modernization, at the same time not lose our cultural values, which is very, very important and is the basis and what makes us to say I'm a Yoruba man. I'm from the descendant of Oduduwa. Thank you very much. I go straight away to our dear princess. I want to again thank you very much, Princess Moyosoluwa Sage Eshegon Ekudide. I didn't give you adequate notice. Out of all the rest, I think you got almost closer to the date request to join me. Thank you so much for joining me. Dark by Dugbo, Koda, Bobiti Moiti Wa, tẹ́ fún wa lọ́fẹ̀ẹ́ lónìí ní agbára Olódùmarè Ẹlẹ́dàá gbogbo àwa ìran Ifẹ̀ Oòduà á san fún yín. May I now invite you to please share with us your final thoughts for the day.
Over to you. Thank you very much, ma. Ẹ ṣé gan ma. Mo dúpẹ́ lọ́wọ́ yín mà fún opportunity láti share little knowledge mi pẹ̀lú àwọn bàbá àti àwọn ẹ̀gbọ́n mi tó wà ní orí ìkànnì. I'm so grateful, ma. Thank you very, very much, ma. To round up, ma, me personally, I would say, let us keep our free speech. It is very vital, it is very important. Yes, there's fault in it, and in everything tó wà láyé yìí. Tẹ́ bá wò, initially wọ́n sọ pé the earth was flat. That would be a fake news. But had it been they gag them then, or they stop them, lè wá mọ̀ lẹ́yìn pé the earth is actually round. It is the same set of people tó ń kọ́kọ́ sọ pé the earth was flat. No, not to progress. Tó ń progress sí, tó wá sọ pé the earth is now round. Tí gbogbo wa dẹ̀ gbà lẹ́yìn pé the earth is round. So even if there's fake news, our people need education, awareness. Nǹkan táwọn èèyàn wa need nìyẹn. Tá bá educate wọn, tá create enable environment fún wọn láti lè mọ̀ pé okay, this is fake, this is real, and to know the implication of sharing fake news, then they will stop. Àwọn èèyàn wa wọn ò ń ṣẹranko. Àwọn èèyàn wa wọn ò ń ṣèyàn burúkú. Yorubas are not animals, Yorubas are not evil, Yorubas are not wicked. Situation tá find ara wa ló ń jẹ́ ká hùwà bá ṣe ń hùwà. If we have good leaders, if we have good people in place, tó ń mú wa lọ sílẹ̀ ìlérí, tó ń lè jẹ́ Moses wa, tó ń lè dúró bí bàbá wa Odùduwà ṣe dúró síbẹ̀ fún wa, tó lè dúró bí bàbá wa Awólọ́wọ̀ ṣe dúró fún wa, àní hùwà bá ṣe ń hùwà báyìí. Àwọn olórí wa, they caused it. They drove us into the situation of us sharing fake news. Most of the fake news is out of frustration. People are frustrated, people are fed up. And the truth is, even if they say they want to gag us, people will talk. People will defend what they believe in. And it's even going to make things worse. Because when people go underground and people are not able to speak out, they're going to find other means. And the truth is, our children nowadays are technology savvy. They know what they are doing. If we go, one of my sons is actually a computer scientist. So, let them listen. If they really care, if they love us, if our governors, if our leaders in Yoruba land love us, let them listen to the children, listen to us. But by speaking out, we're asking for help. It's a way of asking for help. It's a way of saying, come to our aid, come to our rescue. We are in distress, help us out. But we are suffering, and then you are thinking of knocking us down, or you pushing us into a corner and saying you don't want to listen, or you are irritated by what we are saying right now. I'm sorry, ma'am. I'm sorry to our leaders. It's not going to work. Come on, even come one town bisinule. Àwọn ọmọ tí wọ́n gọgọgọgọgọ kan wò pé okay, ṣé wọ́n lè sọ fáwọn ọmọ wọn gọgọ pé jókòó síbẹ̀ káwọn ọmọ rẹ̀ má dùn pé dad, why do you ask me to sit down? Come on, sọ pé mom, why do you ask me to sit down? Irọ́ nìyẹn, unless kò ń ṣe àwọn ọmọ generation ilé tàbí. This new generation, they're not fool, they're not like us. They will find a way. So it is better for us to listen to them. Ká gbọ́ nǹkan tó fẹ́ sọ, and then we come to round table and discuss way forward. Let's educate our people. Let our leaders sit down and plan genuinely for Yoruba land. We cannot continue like this. And we're not going to continue like this, whether they like it or not. They may not want to hear it. You can say you're going to gag us now, you're going to use the chain to tie us somewhere, but we will find a way. And when Boko Haram to one in north, we shall find a way. So if they don't want to create terrorism in Yoruba land, which if they do not listen to the youth now, that is what is going to lead to. That is the reality of life.
Let the leaders, let all our obas, let all our governors, let all our senators, let everybody that are in charge, all those people in charge of our destiny in Yoruba land, let them listen now. If they don't listen now, repercussion in one, you can say you are going to guard God, you can say, but when people are determined, they will get what they want to get, and that is the truth. So thank you. I'm a bit I'm very passionate about my people, and that is why sometimes when I speak, maybe I tend to shout, but that is how much I love my tribe, I love my race. We're not tribe, we're a nation, you know, we're over 60 million, so we're a nation. So I really, really love Yoruba race. I am very, very proud to be a Yoruba woman. And nobody, and I said it, nobody, any other nation on earth can guide us or can drive us back to caveman life. We're not going to go back to caveman life. No way. So thank you very much. Thank you very much. People who know me well will tell you I'm quite disciplined with time. I won't be able to allow any more from the floor, for want of a better word. I'm going to go straight on to, in fact, the young man who first of all brought this concern to my attention. I think he'll be surprised because he just sent me a little message. And I thought, well, the best thing to do was to organize a session like this. And I asked him if he would kindly be a speaker, and he agreed. Somebody who is actually a student. When I asked him to come along, he told me he's a student. I want to say it doesn't matter who one is. We all have contribution to make to the betterment of our society. So, Alàgbà Gbénga Adéwálé, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ni pé ẹ̀yin lẹ kọ́kọ́ fi tó mi létí ìgbà tí mo dẹ̀ béèrè lọ́wọ́ yín pé ṣé ẹ lè ńgbà tẹ́ fi tó mi létí pé ìṣòro dé ṣé ẹ lè wá sọ sí ẹni student ní mo ló dà ẹ̀yin gangan náà ní ń wá màá wá fi àwọn tó máa táwọn náà máa tì í lẹ́yìn. Thank you so much for agreeing to come and speak on the matter. So I invite you to please deliver your closing remarks. Yes, ma. Ẹ ṣé gan mọ́ mi ò fún àpọ̀lé Ọlọ́run á pọ́n yín náà lé o. Ẹ dàgbà o. Ẹ dògbò ẹ pẹ́ fún wa, ẹ dẹ̀ kó wa jẹ̀pẹ́. Ṣe rí recommendation tèmi ní fún àwọn olórí wa ni pé àkọ́kọ́ ṣe rí a lè trust the federal government rárá. Kàn jọ ká má àwọn people yìí á ti trust wọn enough lọ́wọ́ tá a wà yín sìn a lè trust wọn mọ́ because now on sọ̀rọ̀ pé ó máa débi pé ó máa shut down cyberspace. Wọ́n lè kọ́kọ́ bẹ̀rẹ̀ kan ní pé kò ní dé level yẹn tó bá yá ó lè tún kọjá level yẹn. So kọ́ máa trust wọn àti trust àwọn Haúsá Fúlàní ẹ̀dẹ̀ obi tó bá wa délé nísìn. So irú àwọn nǹkan báyìí ẹ wo irú wa tí kìíní máa ṣẹlẹ̀ nísìn. There's a national unrest nílùú. Àwọn northern leaders nìkan kan pera yín sẹ́gbẹ̀ẹ́ kan. Involve other region. Ẹ̀yin nìkan lẹ́kan lọ pera yín sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ wá come up lórí pé ẹ fẹ́ máa monitor kẹ́dẹ̀ máa báwo ni máa sọ́nà. Ẹ fẹ́ ṣe law lórí social media. So àwọn nǹkan mi wà tẹ́kọ̀ máa ti sọ níbẹ̀ lọ́dún yẹn tẹ́ pé wọn ò ní sọ jáde tán. So that trust yẹn is and this thing ẹ máa ní pé tó rán ni pé kíní ẹ̀ ó really ń tó àṣírí wọn gan. Ẹlẹ́ẹ̀kejì ṣe rí èmi fúnra mi ò personally ara nǹkan tí mo fi sọ pé mo fi jẹ́ ká ṣe show yìí gangan ni pé àwọn people yìí wọ́n rí pé social media yìí is a very powerful tool tó lè help wa láti gba Odùduwà yìí especially torí pé pressure yẹn ó ń wá láti diaspora. Àwọn èèyàn wá ń lé wọn bẹ̀rù pressure náà ń wá láti diaspora so tó máa lè rí gbogbo any means láti make sure pé connection between diaspora àtàwọn tó wà nílé ẹ̀kọ́ kọ̀tẹ̀ wọ́n máa kọ̀tẹ̀. Èmi believe pé this is one of the reasons. Now tẹ́ bá dẹ̀ wo àwọn èèyàn wa náà bọ́n ṣe ń attack wọn nínú village yẹn sìn báwo la ṣe fẹ́ máa gbọ́ wípé wọ́n attack àwọn èèyàn wa.
ẹ mọ̀ gbogbo àwọn kíní bóyá ó kí àwọn kan ti lọ ìlú kan sìn ẹ wo irú nǹkan tó ṣẹlẹ̀ ní Benue nígbà kan ṣé pé there is this man Ghana ṣé pé òun ló wá padà tó àṣírí pé àwọn Fúlàní ó sọ ní Fúlàní ó náà mò ń lọ Mali mò ń lọ káàkiri wípé òun sọ pé káwọn lọ grab 4 lands Nasarawa, Taraba, Plateau ó dárúkọ àwọn ìlú mẹ́rin yẹn wípé they actually told them to capture those lands tó ń bílò wọn ní about $1 billion tó ń ní pé owó yẹn ti pọ̀ jù he came to expose them social media yìí náà ló yẹ ká rí gbogbo kìíní eventually the man yẹn ó sì kí fún amnesty but wọ́n sì pa and Benue governor was angry so àwọn people yìí they will look for every means nǹkan tẹ́mi dẹ̀ ti ń suspect lélẹ́yìí then again social media ó create a lot of iṣẹ́ fáwọn ọmọ wa gẹ́gẹ́ bá yẹ mọ̀ pé ẹwà àwọn especially àwọn new content creator wa ń sìn àwọn Mr. Macaroni àwọn Tauma àwọn orúkọ Macangel gbogbo wọn yẹn this thing is helping a lot and àwọn nǹkan tó lè mú development bá ilẹ̀ Yorùbá náà lélẹ̀ if not táwọn ọmọ Yorùbá rí nǹkan ṣe their brain might be docile and then kọ́ndẹ̀ tún máa ro implication wípé tó bá gba social media yìí ṣé àwọn citizen gan are they going to be pleased with it now obviously àwọn èèyàn lè wà pleased that is going to be another second uprising tó máa tún ṣẹlẹ̀ ní south tẹ́ pé a tún máa destroy ara wa and the north will still be peaceful àwa la tún máa jà because àwọn sì wọ́n fara mọ́ pé consensus àwa ní àwa ò gbà gbogbo àwọn ọ̀nà téèyàn lè fi máa dàárín àwọn èèyàn rú rèé èmi dẹ̀ ń sọ fẹ́ nìkan ṣe rí tí àwọn Fúlàní bá fẹ́ kógun jà wá mo sọ fáwọn èèyàn wọn lè dédé gbé airplane nísìnyí kí wọ́n máa blow wá kò possible wọn lè dédé máa ju bomb àbí kọ́ kàn kó méjì jáde pé yá ẹ lọ máa pa wọ́n ṣe rí the only way tán lè fi start war yẹn is tribal conflict ẹ máa rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sìn àwọn àtàkì Fúlàní yẹn ti ń pọ̀ gan they are pushing us to the war so that we can retaliate so that bá ti lè retaliate àwọn á ní pé àwa la cause ogun yẹn wọ́n dẹ̀ ti ń gbọ́ Amẹ́ríkà gan ti wọ́n nu wa a lot of videos gan láti rí àwọn military men tó wà nínú igbó pẹ̀lú ọ̀kadà àti ìbọn AK-47 they are riffraffs and wọ́n dẹ̀ ń gbé ìbọn tó wọ́ ti $5,000 $15,000 ta ló fún wọn àṣírí láti gbọ́n sí pé àwọn kan wà ní Saudi sì tẹ́gbọ́n sponsor wọn so why are they sponsoring them so they are just looking for a way to cause a tribal conflict kọ́kàn wá fi opportunity wá fi attack wa wọ́n kàn ní tó náà ti pa Fúlàní o ẹ mọ̀ before kẹ́ tó mọ̀ kó tẹ̀lé wọ́n kàn dá wà lálẹ́ wọ́n kàn sọ fún àwọn tó wà nùgbó pé ó yá ẹ wọnú ìlú so a kàn máa ní is a tribal conflict bíi ti Rwanda ṣe ṣẹlẹ̀ Ethiopia ń sìn ó sì ń ṣẹlẹ̀ ní Ethiopia báyìí sìn ethnic conflict ogun tó dẹ̀ lágbára ni because when it comes to tribal stuff àwọn èèyàn lè kú lé lórí people can die there because àwọn èèyàn fẹ́ defend ẹ̀yà wọn to the death to death so àwọn advice mi ní pé ẹ bá lè bá mi sọ fún wọn àwọn ẹmọ torí wọn mọ̀ pé close gan mọ́ àwọn politician mọ́ mi ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ fún wọn because èmi ò ní tèmi o ẹ má yẹ ká tiẹ̀ gbára lé àwọn people mọ́ because Yorùbá nǹkan tó pa Yorùbá ni pé ojú àánú ti pọ̀ jù àti lójú àánú jù a tún máa ń fẹ́ràn àlejò gan ju onílé lọ gbogbo ilé la máa fi ń wọn àlejò oúnjẹ tó yẹ ká jẹgun àtúngbé fún àlejò àfi bí para wa àwọn kìíní wọn ti rí as our weaknesses so on low against wa gan ó ti pọ̀ jù ẹ ṣe gan mọ́ mi recommendation mi nìyẹn mà. ẹ ṣeun mo dúpẹ́ púpọ̀ ó dàbí ẹni wípé ìwà Yorùbá kì í fẹ́ kúrò lára Yorùbá ẹni bá dẹ̀ máa bí Yorùbá ó máa ní sùúrù pẹ̀lú wọn ni àwọn méjì kan tún náwó sókè tó mú wọn náwó sókè tán bá fi sọ̀rọ̀ báyìí àgbo mẹ́sàn-án ni màá gbà lọ́wọ́ wọn condition nìyẹn 9 àgbo mẹ́sàn-án ni màá gbà lọ́wọ́ wọn torí náà mo yẹ fẹ́ sílẹ̀kùn fún wọn táwọn làwọn ọmọ Yorùbá ṣe mí gan Yorùbá so let me welcome 2 more speakers before I go to Barrister Ogunrinde. Let me invite someone who is here with me. I believe Oluwatishegun is the name because he's maintained his hands up there.
Let me invite him back. And also, I think I've got someone else. And I've got Omobori Owo Aresa. You are going to be speaking on condition I'm going to get 9 goats. So, and you need to actually obtain passport for all the 9 goats. Oh yeah, Alagba Oluwatisegun Eyida. Ma get across saying I should send the 9 goats. After the meeting. Well, it's not a discussion. This is a very wonderful and instrument. Is a weapon. This issue of social media is a weapon that we can use effectively. And we in Hong Kong, and we buy for a long time. It was through social media. And the youth meeting, meeting it was through social media. What can we do to use it to deliver our Yoruba land effectively? It's very good. What further to this Zoom meeting? Yeah, brother Tuba, can we begin something effective so that meeting can end? There must be something we can do to use it to deliver ourselves. That is my humble so that is there actually form give somebody an assignment or contacting or something like that. I'm available, I'm ready, to give my own ideas so that we make it useful. I think I think your kids when you come on my program, you will kindly leave your suggestions with me. Ma lo dafa le lori, untifa ba wi fún mi, òun ni ma ṣe. Ẹ jẹ́ n tẹ̀síwájú. Ṣùgbọ́n mo ti gbọ́ n tẹ́ sọ, mo ti tó gbọ́ n tẹ́ sọ, torí pé àwa ń tiwa, a máa ń ṣe bó ṣe yẹ ká ṣe. Yóò dẹ̀ máa rí bó ṣe yẹ kó rí. Irú wa igi, ṣé rí ọ̀rọ̀ Yorùbá, inú mi máa ń dùn gbà tọ́rọ̀ mi bá jáde báyìí. Ṣé rí ọ̀rọ̀ Yorùbá, ìran bàbá ńlá wa, ìran tí kì í gbésẹ̀ láì ṣàyẹ̀wò ni. Bó bá wọn ò bá pásítọ̀ ẹ̀ sọ, tó bá wọn ò bá láàfà ẹ̀ sọ, ṣùgbọ́n ó dáhùn kó jẹ́ pé màmá tó bí ẹ ló lọ fi tó létí. The tradition is please consult someone else and always step away from where you are engaged in discussion before you make decision. Abẹ́gbọ́, wọ́n tún mẹ́kọ̀ọ́ kan wá fún wa ni. Ṣé rí Yorùbá? Àwa kì í jókòó ní àwa orthodox Yorùbá o. A kì í jókòó níbi tá a bá ti ní ó ń gbóná Yorùbá ẹbẹ jẹ́ abẹ̀rẹ̀ sí. Ṣé la máa kọ́ bò mọ́lẹ̀ nù? I've taken your suggestion, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ọ̀pọ̀lọpọ̀ suggestion ni wọ́n ti gbé kalẹ̀. Mo dẹ̀ tún ti sọ wípé jíjókòó tí mo jókòó yìí, arákùnrin alàgbà Gbénga Adéwálé, àwọn náà kàn sọ̀wé sí mi lórí iná ń pè kíní yẹn WhatsApp. Ẹ ṣé mo dúpẹ́ púpọ̀ fún àbá tẹ́ ẹ dá. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú báyìí. Ìdí tí mo fi jókòó ni pé gbogbo kókó ọ̀rọ̀ tó jáde níbí báyìí. Mo níbi tí mo lẹ́ni tí mo sọ fún pé ṣé wà ló lọ fẹ́ ṣe báyìí? Èmi náà ní nǹkan míì tí mo lè sọ sí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Mo dúpẹ́ fún àbá tẹ́ ẹ dá o. Let me go straight on. Is there someone else that wanted to share his thoughts? Mo rò pé alàgbà Arẹsà kọ́ ni wọ́n fẹ́ dá sí ọ̀rọ̀ yìí. Ó yẹ bá mi dá sí. Ẹ wo, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa mà. Ọlọ́run á jẹ́ kí a rí yín pẹ́. Àdẹ̀mọ́nù wa tí wọ́n sọ̀rọ̀ náà, Ọlọ́run á jẹ́ kí wọ́n pẹ́ fún wa. And then, bọ́dà wálé tí wọ́n mú suggestion wá fún yín, Ọlọ́run á jẹ́ kí a rí àwọn náà pẹ́. Ọ̀dọ̀ ẹni tó sọ̀rọ̀ sáǹsìn, ìkọ́jà tí mo fẹ́ béèrè náà nìyẹn pé kó má kàn jẹ́ pé a kàn ṣe ètò yìí lásán. Kí ni the way forward tó yẹ pé àwa náà lè take a serious impact lórí àwọn information tí irú àwa ń sìn yìí. Àwa máa ń ṣe program lórí Oòduà TV, àdẹ̀ tó máa ń ṣe lórí channel tiwa. Most of it wọ́n bá fún àwa náà máa gbé yẹ̀wò dáadáa pé ṣé ó jẹ́ ní o àbí kò jẹ́ ní o kó tó di pé bóyá pé a gbé síta. Tẹ bá wò ó ń sìn irú pé ń sìn àwọn kan ní meeting tí wọ́n fẹ́ ṣe ní next week ń sìn níjọ́ Saturday tó jẹ́ àwọn adarí wa orí social media náà ni wọ́n gbé wá àti YouTube àti Facebook orí social media náà ni wọ́n gbé wá. Wọ́n náà fẹ́ lọ ṣe níbòmíì, wọ́n náà fẹ́ ṣe ní Pàgèdè,
wọ́n gbé sórí social media ni but kí ni impact táwa gan lè kó tí a lè fi ran àwọn tó wà ní society wa gan lọ́wọ́ lórí pé àwa gan a máa lè fún wọn ní education tí ó péye fún òkè tí ẹ bá rí information ọ̀nà báyìí lè máa tọ́ gẹ́gẹ́ bí ẹni tó sọ̀rọ̀ tán sí bí wọ́n ṣe sọ ẹ̀gbọ́n lè sọ fún wa and then kí ni ìgbésẹ̀ tí ẹ rò pé a lè gbé tí ó fi jẹ́ wípé àwa ọmọ Oòduà ẹ̀tọ́ wa tí a ń jà fún yóò tó wa lọ́wọ́ eléyìí tá a ṣẹrú ti tó mọ́mì. ẹ dúró mi tẹ́ ẹ dé yẹn ẹ dúró mo rò pé ẹ̀ṣẹ̀ mi àjíun ni mo ti sọ fún wọn. mi ò ẹ̀ṣẹ̀ mọ́ yín mo ti sọ fún wọn pé Ifá ti ẹ dákẹ́ ń bẹ̀ wọ́n Ifá ti sọ pé kí n jíṣẹ́ fún yín pé Ifá ní kí n sọ fún yín pé kẹ́ lọ pààrọ̀ ìwà yín ṣé rí gbogbo Odùduwà Republic tẹ́ ń béèrè yẹn mo fẹ́ kó yé yín nígbà kan á níbi tá à ń pè ní Ifẹ̀ Ọ̀dáyé ńgbà ní Ifẹ̀ Oyè Láàgbò láti Ifẹ̀ Ọ̀dáyé dé Oyè Láàgbò níṣẹ́ táwọn bàbá ńlá wa ṣe láti Oyè Láàgbò dé Oòduà ó ní táwọn bàbá ńlá wa ṣe ó dẹ̀ láwọn ọ̀pọ̀lọpọ̀ ètùtù pé kí wọ́n máa kórè bọ̀ wá fún wa bẹ́ẹ̀ ni mo fẹ́ kẹ́ gbọ́ mi dáadáa tó rọ̀ ilẹ̀ béèrè ọ̀rọ̀ torí pé Yorùbá là ń sọ̀rọ̀ ẹ̀ àsọ̀rọ̀ Gẹ̀ẹ́sì èmi tẹ̀ ń bá sọ̀rọ̀ 70 years old ni mo ti dé Gẹ̀ẹ́sì ṣùgbọ́n mi ò Gẹ̀ẹ́sì gan ń gbà mí lọ́gàá òun rèé ohun tó ṣẹlẹ̀ rèé Ifá ní gbogbo ire pátápátá tó ń fẹ́ kó fún yín ó lè níwà tóun lè fi kó fún yín ní kẹlọ pààrọ̀ wá yín bẹ́ẹ̀ ni Ifá sọ láti 2013 lọ ti ní wọ́n gbé ìka sórí ìtẹ́ wọ́n fàlànà pamọ́ ó dèjì ó tún sọ fún wa ó ní àgbẹ̀ irọ́ àgbẹ̀ sórí ìtẹ́ ó lágbó títọ́ pamọ́ Ifá ní ṣòtítọ́ ṣòdodo lẹ́ni ṣòtítọ́ ní mọ́lẹ̀ ń gbẹ̀ mọ́ ń tẹ̀síwájú Ifá ní kí n sọ fún gbogbo ṣé bẹ́ẹ̀ lẹ́bi rọ ó láwọn ọmọ àlè àtàwọn ọmọ kọ́ṣì máa dojú kọra wọn kóhun tó tù yín ilẹ̀ ìṣẹ́rí gbogbo ìyá tó ń jẹ́ yẹn let me tell you so that you can understand àwọn ọmọ àlè those who know the right thing and don't do them and too many of them àwọn tó jẹ́ pé wọ́n ń roko sí àkàtà tiwọn anything they are getting ìbẹ́ni you go and point to one selfless person tẹ́ ẹ lè rí ẹ̀yin lẹ́bẹ̀rẹ̀ ọ̀rọ̀ unfortunately mo ń sọ̀rọ̀ níbi kan ní òru mọ́jú lórí program kan mo ní àwọn Yorùbá torí pé Gẹ̀ẹ́sì English not UK because Gẹ̀ẹ́sì ló train wọn ọgbọ́n Gẹ̀ẹ́sì náà máa ń lò tán bá dé tí ń lo ọgbọ́n Gẹ̀ẹ́sì tí profit bá jẹ́ 5 naira pé wọ́n lo ọgbọ́n Gẹ̀ẹ́sì àní 1 naira ní profit you must stop using Gẹ̀ẹ́sì just hear yín you must stop using Gẹ̀ẹ́sì tó yẹ yín bẹ́ẹ̀ now kókó bẹ́ẹ̀ ni wípé àwa Yorùbá ti létò tiwa ẹ máa fẹnu ṣáńtà àwọn ọba wa ẹ náà mọ̀ ṣe ẹ bá ti ń sọ̀rọ̀ sí wọn ẹ ń sọ̀rọ̀ sí ìtẹ́ tó wà ní ancient days ẹ ń sọ̀rọ̀ sí ẹ kò sọ̀rọ̀ sí wọn torí pé ẹ kàwé tẹ̀ọ̀tá yín ò lọ́gbọ́n ẹ náà mọ̀ ṣe àwọn kan á bọ́ sórí social media wọn èèwọ̀ Yorùbá wọn á tún máa fẹnu wọn ṣépè ẹ̀yin lè béèrè ọ̀rọ̀ ẹ̀yin ẹ̀kọ́ ẹ máa fi ẹnu yín ẹ máa fi ṣépè fúnra yín ẹ máa fi ẹnu ṣépè àwọn bàbá kan níbì kan kíkiní ìtọ̀tá wọn má dáa àwọn kan àwọn bàbá ńlá crooks oníṣẹ̀ṣe wọn á tún gbógun síta wọn á máa ṣépè àwọn nǹkan Yorùbá. Please let me assure you what is meant by Ife is a land that is destined to expand. Yeah, and I came from Ife also. If it's going to expand, well, I don't understand. You will not change my ways because you didn't authorize me. If I look bento wo ikale, emi loga e.
Nobody tells me what to do. Torí pé àríkọ́ṣe ni mí ní igun mẹ́rin ayé. Are you with me? Wọ́n tẹ̀lé mi ní èèyàn kì í júwe fẹ́ mi. Abẹ́ ìgborúkọ ètò mi ní àgbà kò ní tán nílẹ̀ Oòduà. Odùfá ló gbé kalẹ̀. Èmi lọ̀gá ẹ̀. Ó dẹ̀ ní tó ń tò. Àwọn òdẹ̀jáwó ní táwa mọ̀ nìyẹn. Bó bá máa lọ sórí òkè máa lọ. All of you keep thinking you're going to be using this Western mentality to resolve our problems. You are joking. You are what? Of course. You are joking. You are ìránṣẹ́ pé ọdún mo ti ń ṣe program mo dédé dìde ní torí Ifá ní kí n sọ fún yín pé go and reduce misunderstanding, go and promote understanding, go and end all conflicts, go and promote forgiveness, because Yorubas will never unite until you sort that out. Ẹ fẹ́ kí ni wá bá yín lọ́wọ́ ẹ̀ ń dáríjìra yín ìyẹn ọdún mẹ́ta a máa gbóná nídìílé bàbá yín nídìílé bàbá ìyá yín iná ọdún mẹ́ta ó yìí gbóná. Ṣé rí Yorùbá níbi tó ti ń bọ̀? Please, I have been in British politics for 36 years. And please, I will tell you, you don't know Gesi. Gesi are cultured people. They've got traditions. They've got customs. That's why they are who they are. Forget United States with their state of wahala. You don't use Western mentality with me. I don't do program, and at the end of my program, somebody will ask me, so what are you going to do now? Ẹni tó bá rán mi níṣẹ́ ni máa lọ jẹ fún èmi àjíwọn ọlọ́jà ẹyẹ. Ẹ rán mi níṣẹ́ o. Ṣóyè yín, ẹ rán mi níṣẹ́. Ilẹ̀ ló rán mi níṣẹ́. Igun mẹ́rin ayé ló rán mi níṣẹ́. Afẹ́fẹ́ lẹ́lẹ́ tí ń fẹ́, òun ló rán mi níṣẹ́. Àwọn kan lérú gbá irúnmọlẹ̀, àwọn ló rán mi níṣẹ́. Tó ti yé yín? Ó yé mi, màá gbọ́ yé mà. Abẹ́ ẹ̀gbọ́n mi ni. Torí pé kẹ́rí, Ọlọ́run jẹ́ kí òun náà jẹ́ ṣẹ́ rí Ọlọ́run jẹ́ kí àgbà kó tán lórílẹ̀. Àfọ̀gbóhùn. A máa ṣe rí lóòótọ́ a ti fi àwọn àìmọ̀kànmọ̀kàn a ti fi gẹ́gẹ́ bí program tí mo sọ lónìí pé àwọn tí a bá láyé a ti fi àìmọ̀kànmọ̀kàn a ti fi jà wọ́n nù. Ẹ̀sìn Christian, Muslim, kàjó ni Jesus Christ is real, Anabi Muhammad is real. But wọ́n ti fi ẹ̀sìn wọ́n ti fi gba ẹ̀sìn àbáláyé wọ́n ti gbà kúrò lọ́wọ́ wa. Ayé àtijọ́ àwọn bàbá tó bí bàbá. Can I stop you there? It will be unfair because you see, again, is misrepresentation. There's no Oduifa which is against Christianity. There's no Oduifa which is against. Please, I am speaking. Even Okoromeji, we are told. Oromila said to us, Kamareti, arákùnrin kan akíribo tó ló máa bí ọwọ́ ìdà ló ti máa kú. Ó máa kéde gbàdà fáwọn aláwọ̀ funfun. Bẹ́ẹ̀ ni mo sọ, bẹ́ẹ̀ ni òtúrá méjì ọ̀la. Tá bá ti nọ́lẹ̀ tó ti jáde, a ní kó lọ ra gé, kó lọ ra ẹni, kó lọ ra tẹ̀síbíù. There's no Odufa that condemns that. The only issue is where it is those who have been allowed to go and be Christians who want to impose themselves on our life. We have no problem with them. Don't impose yourself on us. Have you been on social media? Before you are there for 5 minutes, wanting that Jesus Christ is Lord with you alone. No respect. You see that? So, my dear, when you share it with me, who's in Jojo, and you call it on Michelle, okay, what was real to me? I want to be back in the Movash, and me, I do. Was in Jojo? Oh, I can't tell what you are there for you. Alágbádá gbogbo dákàbọ̀ sórí ètò mi. Alágbogbo ẹ̀yin dà. Ẹ̀tẹ̀bá ṣe ní Western program yìí, ẹ̀yin lọ ṣe Western program yìí. This is why Yoruba gets into trouble. Once they are at a meeting, they never go back to reflect. I have been a member of the Conservative Party. Please, I have in England, if anybody who is this color is in politics, they had me to be their icon. So we don't make decisions sitting down and say, so what are we going to do now? Please. That is what, thank you for raising this. And by the time they back pada lọ sílé yín, wọ́n ti gbàgbé. Wọ́n bẹ̀rẹ̀ jà. Wọ́n bọ́ sórí British Telecom, wọ́n máa ṣe bí wèrè. Ẹ̀yin lẹ tọ́ mi o. Torí jẹ́jẹ́ mi mo jókòó. Don't
not bring Western ideology to my program. Abegboni, Odufalo Bekale, Emilio Gabe, me Denita, you know, come here and Sorosoke ni mo pe yin fun. Eh, don't come here to make demand. Lawatani, sure. Let's move on. I should go home and reflect. Ó dáa, mọ́mí wa gbogbo àtẹ ẹ̀sọ́ ṣẹ́ ẹ̀ gbogbo àtẹ ẹ̀sọ́ gbogbo àtẹ mo dẹ̀ gbà yín gbà pé pé ó ṣe rí náà nìyẹn. Ṣùgbọ́n láti ọ̀dọ̀ yín náà, a lè gba ìmọ̀ràn, lè sọ fún wa pé ó kẹ̀yìn ọmọ mi, ó dáa tẹ́ bá fẹ́ ká yé gún ṣé báyìí. Ọkọ mi, tàbá ti ń sọ fún yín àwọn bíi pásítọ̀ òkè bí ọ̀run òsì, wọ́n á máa quote degrees of 100 years. Gbogbo yìí tẹ̀ kó degrees káàkiri. Ẹ̀rẹ́gùn mi fẹ́ gbọ́ pẹ́lẹ́ mi. Ebi mo béèrè nǹkan lọ́wọ́ yín. Mo ti rẹ̀ yín méjèèjì. Ṣé rí mo ti rẹ̀ yín méjèèjì. Èmi ò ní gbàṣẹ. Ẹ sọ fún wa pé nǹkan báyìí lẹ fẹ́ ká wá ṣe. Let me come here. Let me put it this way. Rule 1, please. My advice to most Yoruba organizations: when you have meetings, go home and reflect on what you have discussed. Go home, reflect on it. So many suggestions came before you arrived. All right. And I would go home and reflect on it. All right. Because I wanted to listen. And people would tell you on this program, I've been sitting here listening attentively and learning. Okay. Now, you don't come and show just what you mean. Do you know how many so-called self-determination groups exist? The same culture they adopt. They actually hit the road running, making decisions, ill-informed decisions. They make them. My advice to you, you asked me the question, let Yoruba begin to understand that Yorubas, so that you can understand in governance, before Western democracy came, we had what was called Afrocentric democracy by consensus. Nínú government of Yoruba, àwọn olóyè tàbá sọ̀rọ̀ báyìí bá ṣe sọ́tán, àwọn tó máa lọ bára wọn lé, bí wọ́n ṣe sọ sí yẹn, ká gbé báyìí, convincing each other. If we don't come together and agree, we don't effect decisions. Now, democracy doesn't offer you solution. It pretends to offer you solution, but it then creates problems. You are Princess Sageso, a lot of what we need, we haven't got the capacity. Yesterday, my program was on Yoruba men, leadership, and the future of Yoruba nation. The men I invited kept talking about women, how they couldn't do it alone without women. She proper men, ni abi les affaires. Gbogbo bá ṣe lówó ọbẹ̀, aṣọ́lá nù ń bẹ̀. They are not ọkùnrin tí ò tiẹ̀ fowó ọbẹ̀ lẹ̀. Ṣé ọkọ ni àbí mi ni ká gbé kalẹ̀? Now, let me stop there. You asked me the question, and I'll say to you, I have been holding regular sessions on different topics, and I reflect on it. I don't make that kind of decision, say, I promise that we shall go and set up a committee. I don't belong to that class. On that note, mi moruko yin alàgbà. Ẹ dákun, alàgbà wa kí lorúkọ yín? Ọmọ borí owó, àrẹ̀sà. Àrẹ̀sà pupa àti àrẹ̀sà dúdú, tán bá kì í, wọ́n á kì í dé Ògbómọ̀ṣọ́, tán bá kì í dé, wọ́n á kì í dọ́dọ̀ Ṣàngó, àkàtà yẹ́rì, àrẹ̀kújayé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, torí mi ò kòrè, òkò ìrèsí ọmọ wòírà. Wòírà kó máa rẹ̀ rúkẹrú. Ọmọ ìwúrà kó má bàa rẹ̀ rúkẹrú. Òun rèé. Ẹrúkẹrú àbí ọmọ mẹ́rin. Ọmọ àjẹbí ọ̀rọ̀ yọ ṣẹ̀ṣẹ̀. Ọmọ àjẹbí ọ̀rọ̀ yọ ṣẹ̀ṣẹ̀. On that note, over to you, Barrister Ogunride. What are your closing remarks? Oh yeah, thank you, man. Today I've briefly touched on what is fake information. And I've identified what is called serious fabrication, humorous
jokes and large-scale courses. And I've been able to point out to us that we need to be on our guard on how we use of social media. Social media has come to stay. Nothing can change that. But we need to be very careful the way you use it. And we can use social media for positive things, productive, and in better ways. Especially in this day of pandemic, actually, when everybody can sit down in the comfort of their homes and can still reach out to the world by communication, by holding meetings, seminars, and workshops. And I believe that maybe this forum too can give back to Odua productive and control website, whereby social things can be discussed that can bring about by the much anticipated emancipation of Yoruba land. Thank you very much. I rest my case. Thank you very much indeed. On that note, Barrister Modupe Pupolowoyin, for always being there when I need you to come onto the scene as you have done today to facilitate understanding. Modupe Lowoyin, dear viewers, and all my very special guests who kindly responded to an invitation to come and join me to explore issues concerning a very important matter. And the caption was, "Fake news is a faster killer than AK-47. And we've spent today looking at fake news. I've heard somebody argued confidently that we need fake news because fake news is a messenger. Well, I can't say in my political life, I haven't come across situations where we're told there's no negative publicity, whether negative or positive, plays a role in the life of whoever the subject is. So in Yoruba, we are told Okpabida Sodire, that is something, someone, entity that changes what is not good to what is good. For in Yoruba land, there's a belief in everything that is good, there is what is not so good. And anything that is not so good, that is what is good. I hope today has proved to be a day we've all of us have discovered that there's so much goodness that we have discovered has come out of an attempt by a minister of Nigerian government proposing to make unbelievable changes to the law governing social media. But without him making that move, perhaps we wouldn't be here today. And today we've looked at a need to maintain the international rights of every human being to freedom of speech. I thank you, Princess, for emphasizing that. Especially it appears to me that as our young people, middle age, the poor in particular, those who normally fail to express their views, that recently they've been forced to get into outrage. So it's like wanting to change the rule of the game in the middle of the game. Would that be right? Perhaps. And more reason why when Alagba Benga, that I had not met before, sent me information bringing this important issue to my attention, I couldn't resist saying, will you come along and join me? If you feel so passionate, come along. And he has done so. We've learned today that there's no government should be using sledgehammer when at the end of the day, that government has done very little. We've had social media, shall I say, since 1999, when Papa Obasanjo became the president, or was it before? But regardless, we've also looked at the responsibility of the private companies who are making a lot of money. Should they be blamed? Perhaps blame is not the issue.
government's responsibilities must not be shelved, must not be devolved inappropriately. If they are collecting all the dues from different states, they do have a duty to facilitate important item, awareness of the importance of the right usage of social media. Abuse seems to have been a focus that social media has, so far, history suggests it's been inappropriately used. Should one say that is abuse? Maybe not. Regardless, if you have a child and you don't facilitate the understanding of that child, of the health and safety issues, what will affect the short, middle term, or long term affairs of that child. Should one blame that child? Perhaps not. The question I'm going away with is, has the federal government of Nigeria been a responsible government as far as effective management of social media is concerned? We've heard evidence today of how it's done in another country. Without me trying very hard, I've come across those who demonstrate adequate expertise of irresponsibility, evidence that the country hasn't been doing enough to ensure damage limitation. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀kọ́ tí mo ti kọ́ yẹn, pàtàkì ibẹ̀ ni wípé wọ́n ní ká bẹ̀rẹ̀ sí í ṣe ìdánilẹ́kọ̀ọ́. Àwọn tó ti ṣàlàyé bọ́n ṣe lè ṣe ìdánilẹ́kọ̀ọ́ yẹn ń tá a lè gbé kalẹ̀ bó ṣe yẹ ká ṣe, ta ló yẹ kó ṣe. Kódà we even suggested BBC Yoruba. What is the role of BBC Yoruba? Should that not be part of what they should consider? Maybe not. But Princess laid heavily the responsibility appropriately on a government that has been duly elected to maximize the potentials of everybody, both human, material, and resources in its entirety. On that note, I want to say it's been a much cherished privilege to have all of you join me. I thank you for joining me on this occasion. I thank all my speakers. I have said my number is on the flyer. Whichever flyer says you will find my number there. If you have any thoughts, feel free to send them to me. As far as the future is concerned, Erelu Tunwashe says, look out for progress report in due course. I thank you and say, oh, digba. God bless you. God bless you. Good night. Thank you. Princess. Thank you very I wish you well. Thank you. Wish you well. Thank everybody. Bye-bye. Thank you very much. Thank you. Thank you, everyone. Pleasure. Thank you. Hello, mommy. Yes, hello, ma. Right. Hello, ma. Baba mi. Yeah, ma bínú mọ́ mi o. Bí a máa pè yín later.
torí. Please do. Mo gbọ́ yín. Ẹ pè mí nígbà tẹ́ bá ti. Torí pé ṣe rí mo ní àwọn youth kan wà. Yes. Ṣé pé mò ń try láti kó jọ tá bá lè ṣe Zoom mọ́ mi. Because ṣe rí mo fẹ́ yẹ kẹ́ tẹ́ bá lè bá mi dá wọn lẹ́kọ̀ọ́ pàápàá jùlọ nípa àwọn àṣà wa, ẹ̀sìn wa àti bá ṣe ń ṣèlú gan tẹ́lẹ̀ ẹ̀yà tá a jẹ́ because àwọn èèyàn wa wọ́n need education. Ṣé rí nǹkan tí mo discover ni pé nǹkan tèmi discover tẹ́ bá lọ bá àwọn èèyàn tẹ́ kàn ń sọ wọn nípa Odùduwà nation. Àwọn èèyàn wọn ìwé tí wọ́n ṣe kára mọ́ kò jẹ́ wọ́n lógún tó. But mo wá rí pé tẹ́ bá jẹ́ kàn understand pé Yorùbá ni wọ́n, wípé Yorùbá lè yàtọ̀ sí Nàìjíríà, wípé their true identity is the Yorùbá, not Nigeria yẹn. Ìgbà yẹn ló máa ń tó ṣẹ̀ṣẹ̀ wá listing sí kíní Odùduwà yìí. Because tí wọ́n bá kọ́kọ́ mọ̀. Ṣé mọ̀ ṣé alàgbà Gbénga ló ń bá mi sọ̀rọ̀ yẹn? Bẹ́ẹ̀ ni mà. Ó dàbẹ̀ pé you think like me. I have 3 groups of youths. Don't just they are between ages 20 to 26. There's going to be a session for them. So, my jẹ́kẹ̀mọ̀ lágbára Ọlọ́run. Because a ti dá ẹgbẹ́ kan sílẹ̀ nísìnyí, wọ́n ń pè ní ẹgbẹ́ méjì ló wà báyìí. Ìkan ìràpadà ọmọ Yorùbá because àwọn èèyàn tí wọ́n ti rá a fẹ́ jí wọn padà. Kan a fẹ́ mọ̀ pé wọn kì í ṣọmọ Nàìjíríà rárá. Ipò ọmọ Yorùbá ni wọ́n. Then ìkànnì tún wà à ń pè yẹn ní ìṣọ̀kan Oòduà. Ẹ mọ̀ tí máa ṣe ẹ jẹ́ kí bring this session to an end. Please à sọ̀rọ̀ lórí WhatsApp ṣẹ gbọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. I'm just going to shut down. If I shut down the system on all of you, ni mo ṣe jókòó pé when you exit, I can shut down. So can I invite everybody to exit, please? Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Please log off. Ẹ ṣé mi fẹ́ àbí kẹ́fẹ́ kí n shut it down completely. That would be rude. Ẹ ṣé mo dúpẹ́. Màá máa retí yín alàgbà Gbénga.